wọ́n ní kó mọ̀ pé kí ni mò ń ṣe o kí wọ́n ò nílé kàlájà Fáúsátù Ẹ̀mọ̀kẹ́ o. aládùn ní mọ́dún ẹ̀ lọ́dún o bọ́dún bá ti dé o dandan ní kọ́ lọ́dún ọmọdún ẹ̀ lọ́dún. alájà Fáúsátù ọkú ọdún o màmá olóríire tó bá wọn mọ alálùbáríkà. wọ́n kó ọdún o ọ̀sìnkú àṣeyọrí kádùn ojú rẹ̀ ò ní fọ́ etí rẹ̀ ò ní di. happy birthday to you o alájà Fáúsátù. mama Balikisu wọ́n kú ọdún o mama Jamiu mọ dákọ̀jọ̀kọ̀jọ̀ mama Basiti ọ̀ní kanjú kú. mama Sàbí ọkú ọdún ọkú ìdùn àti ìsàmọ́dún ọdún ayọ̀ lọ sí mọ́ṣẹ́. mama mi ọ̀nìrẹ̀lẹ̀ ọ̀sì mọ̀gà òní ní sọdún ẹ̀ kórè ọjọ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. nínú gbàgbọ́ màrìwò gbèsè sọ o. màmá mi wá mọ̀sẹ̀ sọ owó wá mọ̀sẹ̀ sọ ọlá wá mọ̀sẹ̀ sọ ìwò ọ̀níwà kìsà kẹ́yìn aṣọ nínú gbèsònù bí ó ṣe bí ọmọ. lọ́jọ́ débi bá palẹ̀ Olódùmarè oníjọ́ sílé ọjọ́ débi bá pọ̀ náà nírìn lọ́nà. ọ̀nìrìn ní bèbí ẹ̀wọ̀n láti Olódùmarè ọba sọdúnmọ́dún ní sáwà sọdúnmọ́dún àsosùmọ́sù ní sáwà àsosùmọ́sù. ọ̀pọ̀ ọdún ọ̀pọ̀ àjọ̀dún orí kádùn àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀ ọ̀nísìnkú ọmọláyé tó wà. ojú rẹ̀ ò ní fọ́ etí rẹ̀ ò ní ìdí ọmọbẹ ọbẹ̀ níbẹ̀ sùn àtẹlẹsẹ̀ ní tẹ̀nà. òde táyé ń lọ tí wọn kídé Olódùmarè oníjọba wọn lọ nílé ayé tó wà ní sọnù. happy birthday to you o alájà Fáúsátù. ọmọ ọlọ́jọ́ bí wo wúrà àwọn ọmọ olóríire o. mo pé kórí ọjọ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. ọ̀nìrẹ̀lẹ̀ ọ̀sì mọ̀gá ni. ọ̀yá jẹ́ sáré tí wọ́n délé bí wọ́n ti porí kí àwọn bàbá rẹ̀ ò mú pò. èmi sì hàn kí wọ́n sì mí lọ́mọ lómù ń ṣe tálẹ́ fi lẹ́mọ̀ lọ́jọ́ sí i. ló fi dàsí gbà lọ́nà tó mú o bí wọ́n ti porí kí àwọn bàbá tẹ̀yìn gangan. òmùpó wọ́n ìgbowó wọn ìgbọ̀fẹ́ dé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan wá pówó láńlá aṣọ ńláńlá bàbá yín fífẹ́ ni. béwúrẹ́ bá nù lóhùn wá pẹ́ mọ́nù lọ wá rárá òòrùn bàbá tẹ̀yàn kì í ṣẹgbẹ́ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. àgùntàn bọ̀lọ̀jọ̀ ló bá nù lóhùn o wọ́n gbẹ́ mọ́mú lọ wá rárá òòrùn bàbá tiwa ìṣẹ́gbẹ́ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. àkùkọ gàgàrà wo lọ́bànú ló mú wọ́n ní mọ́mú lọ wá rárá òòrùn bàbá tẹ̀yàn kì í ṣẹgbẹ́ gbẹ̀yẹgbẹ̀yẹ. àmọ́ tó bá jọmọbìnrin tó dúró tó dùn yóò wọ́n pẹ́ mọ́ wulẹ̀ ẹlẹ́sẹ̀ wá rárá ẹlẹ́sìn ni ẹran wá kọ́ wá pé bàbá tiwa. ilé wa lọ́mọ yìí ti wá ṣe òde òmùmọ̀ sí ọmọ àpéwò. ọmọ àbọ̀rọ̀ kò láwọ́ ọmọ àbọ̀rọ̀ kò ló lọ́wọ́ bí wọ́n ti porí kí àwọn bàbá tẹ̀yìn. ọmọ àbọ̀rọ̀ kò ló lọ́wọ́ òmùmọ̀ sí ọmọ àpéwò. àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ọ́sẹ̀ ní sọdún bànújẹ́. àwọn èso olóríire tó Lódùmarè fún yín lọ́pẹ́ kí wá kí ìyá wọn pé kórìjẹ ègbò kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀pẹ́ láyé. wọ́n ní kẹ́ẹ̀pẹ́ bí eré àpẹ́ o wọ́n ní kẹ́ẹ̀jú ó jẹ́ wọn mọ màmá o. wọ́n ní kẹ́ẹ̀dá lẹ́wà bí ó sùn gbẹ̀dẹ̀ tídò ajímọ́ pòǹgbọ̀mí ewé òní ni wọ́n ní kí gbogbo wọn parapọ̀ bá yín gbẹ́rù àgbà dókè. wọ́n ní wí fún yín pàbí bẹ́ẹ̀ dé tù wò alájà. àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ọ́sẹ̀ ní báwọn sọdún bànújẹ́ òkè lẹ́mọ̀ wá wò.
ta ló kọrin ewì sí yín létí náà kéwì ọ̀la ni ọ̀pẹ́lẹ́ngà kéwì tó mọ̀ òye ọmọ òṣè pààrọ̀.